ẹ̀yin ọmọ ìyá mi wọ́n ní nǹkan kan lẹyẹ jẹ kágbàdo tó dé kí wá ní nǹkan kan òun gan-an ẹ̀yin èèyàn mi ẹ máa ká lọ. Ní ayé àtijọ́ igi kan wà tó ní èso tèso rẹ̀ ó máa ń so gan-an tó bá ti so èso yóò wá jábọ́lẹ̀ yóò so ó máa ń pọ́n yóò pọ́n yóò wá rẹ́bọ̀ lẹ̀lẹ̀ yóò jábọ́lẹ̀ àwọn ẹyẹ ó wá wá ẹyẹ ojú ọ̀run ẹyẹ òkè ẹyẹ ilẹ̀ wọ́n wá wá oníkálukú ó máa jẹ tiẹ̀ wọ́n ó jẹ àjẹyó wọ́n ó tún jẹ àjẹṣẹ́kù. Igi ni wọ́n ń pè ní igi ìkankan. Igi ni wọ́n ń pè ní igi ìkankan orúkọ rẹ̀ nu. Ìdí nìyí tí wọ́n máa fi ń pa ní òwe pé nǹkan kan lẹyẹ jẹ kágbàdo tó dé.